bẹ̀rẹ̀ bí iṣẹ́ borí ọ̀tẹ̀ káyọ̀ ọkọ ìyá mi Sunday Igboho kú iṣẹ́ àwọn ìyá ní kí ọ àwọn alálẹ̀ ní kí ọ wọn náà wà lẹ́yìn rẹ ọlọ́run ọmọ bá ń tì ọ lẹ́yìn jẹ́ wọn lọlé bàbá rẹ ọ̀ṣà ọmọ Adéyẹmọ Ìgbòho wọ́n wà nílé ìjọ̀gbọ̀n bí òsì nílẹ̀ wọn bẹ̀rẹ̀ fún ajàmọ́jẹ̀ bí òṣàrè káyọ̀ níjẹ́ ló lòdì sí Sunday mọ̀kì ọ̀dẹ́lé ọmọ Síkírátù Àlàkẹ́ ọmọ ládé Aláàfin Ọ̀ládé adé aládìkún la gbà fún Sunday ọmọ akíkanjú ọmọ Ìgbòho ọmọ rẹ̀ ìwọ lọmọ gẹ́gẹ́lé ọmọ ọlọ́dọ̀ Sànyà ìwọ lọmọ Sànyà àwọn ọmọ tápẹ́tẹ̀ wọ mi ọdẹ ní láàrin ọ̀kìn onígọ́sí ọmọ iṣẹ́ sí ni lẹ́nu igbó ọkọ tó yọ sí bàbá Dámì bàbá Ronaldo